kólóró dorí ẹ̀ mú idà ń jòwèrè ẹni tó bá kẹ̀yìn sófin ni idà òfin yóò bá nídìí. Ààrẹ Aṣíwájú ní báyìí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá fẹ́ ṣe àṣeyọrí ó nílò láti ṣe àwọn ènìyàn ńláńlá kan ní orílẹ̀-èdè yìí kí àṣeyọrí rẹ̀ kó lè ní ìtumọ̀. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n sọ bẹ́ẹ̀. Kò sí àní-àní wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti bẹ̀rẹ̀ sí ní lo idà rẹ̀ lọ́nà tó tọ́ àti èyí tó yẹ tí àwọn alẹ́nulọ́rọ̀ sì ń kan sáárá sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé ó kú ọmọ ṣe. Tẹ́ ẹ bá gbàgbé láìpẹ́ yìí ni gómìnà ilé ìfowópamọ́ CBN ló gbalé rẹ̀ jókòó látàrí àṣẹ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pa fún un wípé kó lọ́ọ́ ọkùnrin lé. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà wọ́n tún sọ wípé tí ààrẹ Muhammadu Buhari tó bá mọ nǹkan tó ń ṣe ni ó ti yẹ kó gbaṣẹ́ lọ́wọ́ Godwin Emefiele tipẹ́tipẹ́. Tẹ́ ẹ bá gbàgbé gómìnà CBN ó pààrọ̀ owó náírà èyí tó sì gbógun ti akitiyan àwọn olóṣèlú láti rí owó náírà ná lásìkò ètò ìdìbò. Ìgbésẹ̀ náà ló kó ọ̀pọ̀lọpọ̀ olókoòwò sínú wàhálà tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí púpọ̀ wọn ò rí oúnjẹ jẹ. Kódà àwọn míì ní owó ní báńkì ṣùgbọ́n owó náà ṣòro fún wọn láti gbà. Ìṣẹ̀lẹ̀ yìí ló gba ẹ̀mí lẹ́nu ẹlòmíràn látàrí wípé kò rí owó náà. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wọ́n wá ti kan sáárá sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé bó ṣe ń ṣe yìí a jẹ́ wípé ó mú ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀kúnkúndùn. Nígbà tó ń bá iléeṣẹ́ ìròyìn kan ní abẹ́lé sọ̀rọ̀ ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní lọ́wọ́ yìí kò sí wípé òun ó padà sẹ́yìn. Ó ní ẹni tí idà òfin tó bá bà nídìí kó yá aṣèwé agbẹjẹmọ́wọ́ o torí pé kí olórí ó dorí mú idà ń jòwèrè. Ó ní lọ́wọ́ yìí kí àwọn tó wà ní ọ́fíìsì ìjọba kí wọ́n ó tẹ̀lé àṣẹ tí òun bá pa bíbẹ̀ kọ́ wọ́n sì mú kíyàn ọbẹ̀ tó láta. Lásìkò yìí o ààrẹ Tinubu gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan tí yóò fi hàn wípé ó ṣe tán láti dojú ìjà kọ àwọn alájẹbánu ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ohun tó sọ, ìrètí àwọn ọmọ Nàìjíríà pọ̀ nínú ìṣèjọba tuntun yìí. Ààrẹ sì ti ṣetán báyìí láti gbìyànjú láti mú gbogbo ìlérí tó ṣe ṣẹ nígbà ìpolongo. Kólóró dorí ẹ̀ mú idà ń jòwèrè ẹni tó bá kẹ̀yìn sófin ni idà òfin yóò bá nídìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ dáhùn.